látàárọ̀ ìbéèyìn ṣe pé tí mi ò bá rò ní kámọ́ra mo wà surprise inú mi jẹ́ dùn gan pé apala music kò wá parẹ́ o ẹ lórí wo ni mò ń jó látàárọ̀ beyond imagination ni rasheed akànjú ló producer ọmọ kékeré tó ń ṣe nǹkan táwọn àgbàlagbà ṣe àṣepàṣe àwọn ò ní parẹ́ ẹ má jẹ́ ń parọ́ fún ẹnikẹ́ni tó bá fẹ́ ra kẹ́sẹ̀tì beyond imagination yìí tó bá ti dé bankẹ́ film production ó máa ríra àbí s gold music direct lè máa rà ṣẹ́rin tí mo sọ yìí ó wà lọ́nlàn tó bá ti fẹ́ rà ẹ click ẹ ig rasheed ẹ ti rí pé ó wà ń bẹ ig bankẹ́ bákan náà ni tẹ bá ti fẹ́ ra beyond imagination ẹ má mix ẹ ijó wà lẹ́ẹ̀ tí mo fẹ́ jó ṣe tẹ́ ẹ bá jó orin tàbí tẹ́ ẹ wù ẹni tóun ti ní kárí ova ni ijó tó nílù tó lójú tó tún wá básìkò ìní mu dimension gidi ni ẹ má ń parọ́ fún yín àwọn step by step ní page ẹ ẹ tún máa gbẹ́sẹ̀ ẹyin tèmi ẹ jẹ́ bá ń gbọ́dọ̀ sókè ijó wà lẹ́ẹ̀ mo fẹ́ jó.